Hello everyone and welcome to a brand new episode of Spice Toys, and today we are in Abeokuta for the 2016 Bikers Converge. Now if you did not know, the Bikers Converge is an annual get together where bikers from all over the continent come around for a weekend of fun and games, and today we are here to share in those moments. So you do not want to miss this episode. My name is Flick and you are welcome to Spice Toys. Welcome to Spice Toys, Chief. What is your name, please? I'm Okoro Engineer Okoro Vincent Chima, aka Big Arnold. Let's talk about your bike for a minute. I'm looking at it and it looks fantastic and it's a bit on the heavy side, so to speak. So tell me, what model is this and what are the special features? This is a Kawasaki Vulcan Nomad. Okay. It's a dyno tested bike. I actually did that myself, and it has a power of 230. Because it's tuned up and it has a very loud exhaust. Hello sir, how are you? Very well, thank you. Okay, please introduce yourself to the cameras. My name is Captain Samuel Benga Kolidoye. Captain Samuel Benga. Captain because you're a captain of a ship or something else? Airplane. Oh yeah, pilot as well. Oh, you're the second biker pilot I've met. Why, how do you balance being a pilot and a biker at the same time? It comes with the territory. It does. Yes. The need for adrenaline and speed? We enjoy having fun, we work hard, and we learn to have fun as well. So okay, they work hard and they play hard. I'm talking about playing hard. Look at this beauty right here. Please tell us the name of this bike first of all. This is a Suzuki Boulevard M109R. It's a special cruiser, one of the fastest cruisers around. Okay. Beautiful bike, fantastic. Yeah. Okay, so we're still here at the 2016 Abeokuta's Bikers Converge, and I'm having loads of fun and learning new things and things about bikes and whatnot. But we're about to take a quick break. Let's go and look at the top 5 vintage cars men love. Today we are going to present 5 of the most loved vintage cars that we think you will enjoy. At number 5 we have the Aston Martin DB5. The 1964 Aston Martin DB5 was one of James Bond's most recognizable vehicles because it was just used in the movie Skyfall. Fast, sexy, and very expensive, Bond also used this original car in the movies Goldfinger and Thunderball, which was sold in an auction in 2010 for $4.6 million. My name is Bona Adogame. I'm the president of Goodfellas. Nigeria MC. We are a biking club. We ride for fun. We're happy, and we try to give back to the people that need us to help. All right. And I have here with my crew some members of my crew. We are here at the Abeokuta Bikers Converge, and we have about 1, 2, 3, 4, 5, 6, 7 out of the 18 member crew. And our deal here is to come showcase our kind of riding and the love we have for biking. You getting money, got a body, then you want a bus. You getting money, got a body, then you want a bus. Trust. You getting money, got a body, then you want a bus. Dice game, head crackers, time to get it back. Only one in the studio that could get it back. Raw deal, rob a nigga like it's for my appeal. Closest friends do his best regardless how I feel. Oh my god, that was fantastic. So tell me bro, how long did it take you to master the art of doing the wheelies? Well, I've been doing the wheelies since 2003. Okay. So it's been like 12 years right now.
You know, I started riding in 2003. Okay. Then about 6 months later, I started doing wheelies and stuff like that. So I think I've perfected it and everything. Okay, so you consider yourself a pro in the wheelies? Because I saw you going doing that without any form of protective gear on. And I was afraid for you, but you put it off, and I am happy to see you standing here with me right now. So how does it feel? How does it feel when you're up with one wheel in the air? How does that feel? Well, it just feels like a pilot in the cockpit taking off and everything. So my body is like the passengers and everything. So I have to do what I have to do right in order to make sure I come on safely. Okay, so we have come to the end of this episode of Spice Toys, and I must tell you, I've had great fun today at the 2016 Abeokuta's Bikers Converge, and I learned loads of new stuff about bikers, and I had a beautiful time, you know, watching people do stunts and whatnot. So until next time, this has been Spice Toys. Remember, you can keep up with the gist on social media. Use the hashtag Spice Toys and the handle at Spice TV Africa across all social media platforms, and don't forget to follow me personally at The Official Flick. That is with a Q. And until next time, I have been your host, Flick, and I am out. Have a great time. Bye bye. Flying the Lagos Abeokuta Expressway could be a harrowing experience for motorists and commuters. This has been the situation for years. Most of the road users have switched from Ekoro Road, which is longer, but now preferably alternative. They should hurry up. They have been trying, but they need to hurry up. Hurry up, because this place is a very busy road. For this road, we try to repair it for us. Because before, the thing is worst. But now, you just to manage and small, small. So we try to repair it. But the repair is up. Is it small fast? Low. We beg him, make it try, make it fast, small. Because since Christmas, we expect to finish it. The road is too bad. Damage can do other one nonsense. But the construction is on. It is on. Well, for how long? The Lagos State Government commenced its rehabilitation in October 2015 with assurance that it would be completed by the end of December. Officials explain why this deadline was not met during an inspection on the road. We came in contact with a lot of problems. Number one problem was there were some poles, electricity poles, that were on our alignments. They were six in number. And we got to know that they belong to Lagos State Electricity Board. We approached them to reposition these poles for us, and it took them like 1 month. The second problem was the problem of this market. There is a lot of filth in this place. Anytime we come along there to come and work, we need to first of all clear the drains. We were to attend to 850 meters of drainage reconstruction. Before we left, we had done 700 meters. So the little that is left is just like 150 meters. You should give us till 24. That is when we are going to finish with the drainage system. Then we'll move to the road another 2 months. That's 8 weeks. So, yeah, let me give you April. Motorists now beg for more attention on the project. For now, they would have to continue to bear the pain of staying in the gridlock until the repairs are completed. Because of the trucks that fell and the congestion, the trucks here bringing goods to the various companies in this Abara Industrial Estate. They are shut down here. No road. It's a no-go area. I think it's right time the government come into this. Man, I don't steal my phone. Oh, they pass now. Oh, they sell trailer for you.
I'm gonna be smarting. Do you know all these trucks are trucks taking goods to the companies here? Everything is grounded, no production. No, don't say that, just encourage them. Who are you reporting for? I'm reporting for my own press. This individual press. This is the evidence of poor governance. This is the evidence of poor governance. This is what we can get. We won't have poor people. We won't have Buhari. Tell for Buhari. I'm not making noise. This is the change we need. No. Something needs to be done about this. Come, you're not gonna turn your face, man. Come, turn now, make your face show for channels. Confirm. Yes. That's the way. Yeah. You can see the very long traffic. I just feel something needs to be done about this. Maybe we need to cross to the other side. How about that? Oh boy, this is too bad. And now they come walk, Abby. Can we go to the other side? Let's use this method. No pedestrian passage, let alone vehicular movement. You see that? That's what I'm talking about. That's my country. I be road user too. Until they worry. You know gonna clap for me. We don't need people like Una for this country. We don't need people like Una for this country. I go do that for you. See your head. Oh, that no jam you. Come on, we are staff boss now. Hey, I don't track time. We are staff boss now. I can't think of this now. Morning, sir. Yeah, our jet then. Hello, sir. I got it. Huh? I don't know. Where the bus pass? The camera.
Pastor, where are the boys then? Front. Front. Shit! I need a small treadmill. Fighters promoting security consciousness. Special focus. A warm welcome to another edition of your number one security program, Crime Fighters, the Police and You. From the northeastern part of the country down to the south-south and clusters of southeast, the fight against insurgency, militancy and organized criminal activities appears to have rotated to another geopolitical zone of the nation. This time, the Southwest. The constant invasion and attacks on communities in parts of Ogun and Lagos State constrained government to deploy a joint military task force to combat the lawlessness and wanton destruction by criminal elements holding out in creeks, swamps and waterways of riverine communities. With intense engagement involving land, air and naval forces, the situation has been brought under control. We are here at Majidu in Ikorodu, where there have been series of unrest for some time now. On getting here, we discovered that the Navy has taken over the place and there seems to be relative calm right now. But regardless of the newfound quiet and enforced peace, what will be the situation when the military leaves? What is the solution to the perennial problem of pipeline vandalism and insecurity in the creeks, inland waterways and riverine settlements? Today on our special focus segment, we spotlight the issues and seek answers on the way forward. Please stay tuned. Crime Fighters, promoting security consciousness. In the wake of attacks on Ikorodu, which left scores of people dead and properties lost, many residents sought refuge in nearby communities, leaving the area desolate. When our crew visited the affected communities, soldiers and other security personnel were seen manning strategic places in Majidu, Owutu, Okeoko and Igbolomo areas. Although residents of the area are thankful for the intervention of the military, which has given them relative peace and security, they cannot forget in a hurry the troubles suffered in the community. For the past 3 weeks I've been out of here, but I just came this afternoon to look things out for myself. And if you look around, you'll see that everyone had packed out. And that has been the situation in the last 8 weeks. I live in the neighborhood where people have been terrorized. It's called Igbolomo. And unfortunately, these people reside at a place close to us known as Elekpete. And they take that place to be their creek, so to say. And consistently, issue of bunkering has been going on there for some time now. And of course, the federal government has said to shut down every arms of corruption and kind of issues that are affecting the federal government. And ever since then, these boys decided to, you know, take laws into their hands, and they were coming to
people's houses and rob them of their hard-earned money. And not just that, also beat them at the point of death. If you don't have money, they beat you up. And not just that, they're also killing. And as a matter of fact, there was a day we, the landlords in that area, decided that we'll have a vigilante to stop people that are, you know, carrying this act of evil. And on that fateful day, we came out in masks, almost 500 of us that came out, you know, in the whole neighborhood, trying to fight for our rights, so to say, because we couldn't get any help from anybody. So on that night, around 11:30 to be precise, this boy came out from the creek with their guns and all kind of ammunition they have. And they began to shoot sporadically. So many people were killed, some lot were killed. In fact, not less than 50 people were killed on that day. We, the residents, we don't sleep again. Every time, they are shooting guns. So to this end, that many people have packed out of their residence. So making life very miserable for us that are living here. I've had enough of the kidnapping issues. They will just come and kidnap people, and based on the fact that they couldn't do their normal job that they do again, and they will just come and kidnap the well-known people and the well-to-do people. Although the true identity of the perpetrators of the havoc in Ikorodu is not certain, some reports allege that they are pipeline vandals, some others say they are cultists, while others say they are militants from the Niger Delta. Who really are these hoodlums unleashing mayhem in the land? And why have they chosen Ikorodu as their targets? Some of our landlord here will not say the truth because some are involved of all this. We're supposed to be saying the truth so that those innocent will not be among of those who will be punished. And all these Ijaw people, they came to our own area too. My brother that they took, they beat him, collect everything we had. My brother is now in Alausa. We used to hear about those terrorists called those Ijaw groups, people like that, that are coming to commit some certain things around here. A look around some of the areas in the community reveals that life is gradually returning back to normalcy owing to the heavy presence of security agencies. Yet, many residents are apprehensive that the current calm in the area may be reversed if the military personnel are withdrawn. Is their fear real? How can sustainable peace be achieved in the affected areas? We live at the Iyabiye side in back of Bale. I want you people to help us to for some army to enter that place, because it's that place they used to stay. Because I don't, by the time you people leave now, I don't know whether they are still inside their house there. We don't want them when you people leave, they will not come out and begin to disturb again. I want them to find the solution to enter that place. And not only that, government will help us, because that bush is too much. That is why they hide in that place. I didn't be that bushes, it's not there. I don't think they will be there. Since they pursued this is last year from Ishawo, because they see bush there, that is why they hide in that place. In Shetta, we have been in civil defense, we have Navy. We have been in the Navy. We are pleading, we the inhabitants of that area are pleading that having done all this, please, they should have a base there. If you dispossess these people of that place and don't occupy that place, they will come back. If you look around this community, you will not see any police station or any security barracks. If government can come in and maybe install one, and also when you look at our road, we don't have good road and infrastructures here. It's like here is an abandoned place. If government can come in and build one or two things that can help the people in the community, you find out that here will be more lively than as it is now. Thank God for some time now, the federal government and the Lagos state government, they've done so wonderfully well and by giving a lot of support. But we are still pleading for more. Do we want peace in every area of Ikorodu?
and how do we get this peace? We want special forces in every area so that when they see any kind of strange movement, they just quickly get those people arrested. The police have reiterated the commitment of the force to combating crime in the state while appealing to displaced persons to return home. As head of the Nigerian Police Force, it's incumbent on us to support our officers. And I believe that our coming here is going to encourage them to boost their morale so that they can do more than what they are doing now. All right. And you know, as you said, I have been here and I have so much from yesterday to today. And we are trying to see that obviously it's our responsibility to assist them in the operation they are doing, especially in the areas of deploying most of our marine police here, which we are going to do. Two is that obviously to sort of encourage the local community to support what we are doing here as security agencies. Militancy and vandalism, in which has been on, I want to correct the impression that the operation going on in Ipafo and Ikorodu axis is not against any particular tribe, but rather against vandals and hoodlums that hide under the cover of so-called group and perpetrating nefarious activities within that axis. And so we will continue to fight them. We will ensure that we deal with that decisively so that they will never again rise against Nigerian police. Fighting crime and criminality is a joint responsibility of all. Sustainable peace cannot be achieved if we sit on the fence. At Crime Fighters, we commend the efficiency of the Nigerian Police Force and all other security agencies in rising to the occasion in ensuring peace in our nation. It is expected, therefore, that everyone should collaborate with the police to realize this goal. Crime Fighters, promoting security consciousness. Àfojúsùn ètò ìrìnà ni láti mú lílọ kábọ̀ àwọn ará ìlú àti àwọn ẹrù wọn láti ibì kan sí ibì kejì rọrùn, tó sì ṣe pàtàkì fún ìlọsíwájú ọmọ ènìyàn àti ètò ọrọ̀ ajé láwùjọ. A kò lè fọwọ́ yẹpẹrẹ mú ipa ńlá tí ètò ìrìnà ń kó nínú ìgbé ayé ọmọ ènìyàn, eléyìí tó tún máa ń tọ́ka sí ipò tí ìdàgbàsókè àwùjọ náà bá dé. Ní orílẹ̀-èdè Nàìjíríà, ètò ìrìnà ojú pópónà mọ́tò jẹ́ ọ̀kan gbòógì tí àwọn ará ìlú ń sàmúlò fún lílọ kábọ̀ wọn àti fún iṣẹ́ òòjọ́ wọn. Fún ìdí eléyìí, ìjọba ló nírànran tí ó bá ń fẹ́ ìlọsíwájú àwọn èèyàn rẹ̀ àti ètò ọrọ̀ ajé rẹ̀ gbọ́dọ̀ mú ìpèsè ètò ìrìnà tó dára lókùnkúndùn. Nítorí náà, kò jẹ́ ìyàlẹ́nu wípé ìjọba Gómìnà Ìbíkúnlẹ̀ Amọ́sùn nípínlẹ̀ Ogun ti gbé oríṣiríṣi ìgbésẹ̀ láti rí dájú wípé ètò ìrìnà rẹ̀ gòkè àgbà. Kò lè sí ètò ìrìnà tó dára kankan láìsí ìpèsè ọ̀nà mọ́tò tó dára tó dùn rìn. Ìdí nìyí tó fi jẹ́ wípé lára àwọn ìgbésẹ̀ àkọ́kọ́ tíjọba Gómìnà Ìbíkúnlẹ̀ Amọ́sùn gbé ni láti ṣe àtúnṣe àwọn ojú pópónà rẹ̀ káàkiri gbogbo ẹkùn ìdìbò mẹ́tẹ̀ẹ̀ta tó wà nípínlẹ̀ Ògùn.
lẹ́yìn tó ti wá rí wípé eléyìí ti wà ní ipò tó bójúmu. Ìjọba yìí wá bẹ̀rẹ̀ sí ní ṣàgbéjáde àwọn ètò ìrìnà mọ́tò mìíràn tí wọn yóò túbọ̀ bu ẹwà kún àwùjọ rẹ̀, tí yóò sì tún mú ìgbé ayé rọrùn sí fún àwọn ará ìlú ìpínlẹ̀ Ogun. Ní ọjọ́bọ̀ ọjọ́ 23 oṣù kẹjọ ọdún 2012 ní gbàgede Arcade Ground lókè Ìmọ̀sán nílùú Abeokuta, gómìnà Ìbíkúnlẹ̀ Amọ́sùn ṣe ìfilọ́lẹ̀ àwọn ọkọ̀ èrò ìrìnà bọ́ọ̀sì ńláńlá. Àfojúsùn ètò yìí ni láti túmọ̀ àdínkù bá àwọn ìṣòro tí àwọn ará ìlú ń kojú látàrí ètò ìrìnà kálọ-kábọ̀ wọn. Ṣé ẹ rí eléyìí tá à ń ṣe yìí o? A sọ pé a fẹ́ lé àwọn èèyàn wa tó jẹun tí wọ́n fi ń jẹun rè o, rárá o. Àmọ́ ṣá a gbọ́dọ̀ máa bá ìgbà yìí ni. A gbọ́dọ̀ jẹ́ pé báwọn bàbá wa ṣe ńlá làṣí, tí àwọn ìyá wa ńlá làṣí, tí gbogbo ọmọ ìpínlẹ̀ Ogun tí wọ́n bá fẹ́ lọ bìkan síbì kejì tó jẹ́ pé wọ́n máa lálàṣí, wọ́n á tún sanwó gọbọi ni. Ìdí ẹ̀ nìyí tá a ṣe wá sọ wípé àfi kí ká ran àwọn tó wà nínú ìdirú iṣẹ́ báyìí, àwọn ni bíi road, àwọn ni national, àti gbogbo àwọn tí wọ́n ń ṣe irú àwọn ètò ti onímọ́tò. Ṣé ráwọn mọ́tò tá a rà yìí a máa gbé fún wọn ni? Àwọn ni wọ́n ní, àmọ́ṣá a ti bára wa sọ̀rọ̀ ní kọ̀rọ̀, a tún ti ń sọ ní gbangba o, wípé àwọn mọ́tò yìí eléyìí tá a fi bẹ̀rẹ̀ yìí a tún máa rà sí. Ṣé rí iye tá a ń rà lọ́hùn-ún? Iye yẹn kọ́ la gbé fún wọn o? Níṣe la tún gbówó yìí lọlẹ̀ fún wọn wípé kí wọ́n lè tètè san àwọn owó yìí padà. Àwọn ọkọ̀ bọ́ọ̀sì ńlá ọlọ́yẹ 87 ni ìjọba yìí gbé kalẹ̀ lọ́jọ́ náà. Nínú wọn la ti rí 50 tí yóò máa ná àárín ìlú àti 37 tí yóò máa lọ láti ìlú kan sí òmíràn. Àwọn bàbá wa tó ń wa taxi ẹjọ́ tó rọ́ ti sọ fún mi wípé tí mọ́tò yìí bá ti dé kí làwọn tó máa ṣe, kò sí nǹkan kan mọ́ nǹkan wa o. Ṣé ẹ rí àwọn taxi yẹn? A máa pin káàkiri ni o, a wà lábẹ́kúta, Ìjẹ̀bú ni o, Ìlárò ni o, Ọ̀tá ni o, Ṣàgámù ni, Àgọ́wé ni, gbogbo àwọn orí ìlú wa a máa pin àwọn taxi yìí síbẹ̀. Kò ń ṣe jọ́kan la máa ra gbogbo ẹ̀ tán. Kò pẹ́ kò jìnà tún ni ìjọba yìí tún ṣe ìfilọ́lẹ̀ àwọn ọkọ̀ elérò kéékèèké taxi tí wọ́n ń pè ní ìgbà ọ̀tun. Èròǹgbà eléyìí ni láti túmọ̀ ipò ètò ìrìnà mọ́tò ìpínlẹ̀ Ogun tún gòkè àgbà sí. Ẹ rí pé léṣì nígbà tá a gbé àwọn bọ́ọ̀sì oní ńláńlá sílẹ̀, àwọn bọ́ọ̀sì wọ̀nyí ẹ rí wípé àwọn yẹn wọ́n ń lọ láti ìlú kan sí kejì ni. Kò ń ṣe àwọn mọ́tò kéékèèké tó lè máa rìn káàkiri inú ìlú kọ̀ọ̀kan. Òun la ṣe wá ṣe ìlérí níjọ́ náà wípé láìpẹ́ láì jìnà a máa ra àwọn taxi wa kéékèèké báyìí tó jẹ́ pé a túbọ̀ máa mú ayé dẹrùn fún wa. Lẹ́yìn èyí ni ìjọba gómìnà Ìbíkúnlẹ̀ Amọ́sùn pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ onímọ́tò nípínlẹ̀ Ogun, EUNI, Nigerian Union of Road Transport Workers NUROTW àti Road Transport Employers Association of Nigeria tẹ̀ka ti ìpínlẹ̀ Ogun wá pín àwọn ọkọ̀ èrò wọ̀nyí sí àwọn ibùdókọ̀ káàkiri ìpínlẹ̀ Ogun fún ìwúlò àwọn ará ìlú. Àfojúsùn àjọṣepọ̀ pẹ̀lú àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ onímọ́tò yìí ni láti lè jẹ́ kí àwọn ọmọ ẹgbẹ́ wọn lè jẹ àǹfààní àwọn ọkọ̀ wọ̀nyí nípa rírà wọn tí wọn yóò sì máa san owó wọn padà ní díẹ̀díẹ̀. Ó ti wá pé ọdún 2 báyìí tíjọba ti ṣàgbékalẹ̀ àwọn ètò mọ́tò wọ̀nyí. Ọ̀gbẹ́ni Gbẹ̀ngà Ọpẹ́sanwó ni olùdámọ̀ràn pàtàkì fún gómìnà Amọ́sùn lórí ètò ìrìnà. Ó sọ̀rọ̀ lórí àwọn ètò wọ̀nyí. 77 òun ni bọ́sìs tí wọ́n ṣe ìfilọ́lẹ̀, and láti
igba yen si isin on oko yen won lo won bo ko si ewu ni alaye a pin won oko won yen si ni ona orisirisi ani ohun to je pe won ko ero ni lati ilu kan si ilu mi ni arin ipinle ogun ani ohun mi to je pe won ko ohun ero lati ipinle ogun lo si ipinle omiran a si tun ni ohun to je pe won ko ohun eyan ni arin ilu nigbati awon kan lara awon oko bus nla elero mejidilogun na nna awon ilu nla nla nipinle ogun awon oko nla gbangbagbangba elero pupo na nna arin ilu lowo poku meji ninu awon oko bus nla la wonyi tun ni ijoba ya soto lati ma ko awon osise re lo si ibi ise won laaro ti yo si tun ko won pada losan awon oko na na kuto si oke mosan lojojo ise ni owo po ku olùdámọ̀ràn pàtàkì fún gómìnà lórí ètò ìrìnà tún sọ̀rọ̀ síwájú lórí ìdí tí iṣẹ́ àwọn táxi kéékèèké ṣe yàtọ̀ tó sì tún ṣàlàyé lórí atótónu àwọn kan lórí àìtó àwọn ọkọ̀ elérò ńláńlá wọ̀nyí. ìjọba àkọ́kọ́ tó máa kọ́kọ́ ṣe eléyìí tó jẹ́ pé mọ́tò tuntun ayọ́kẹ́lẹ́ òun ni wọ́n fún àwọn tí wọ́n ń ṣe táxi ní Ogun State. Now, àwọn èèyàn máa sọ pé àárí táxi náà kò ń ṣe bọ́ wọ́n ṣe èrò yẹn. Òhun ni àwọn táxi yẹn ṣe yẹ kí wọ́n operate nǹkan sí ìdáhùn pé wọ́n sọ wípé wọ́n rí táxi nìyẹn. Táxi tí ìjọba kó sílẹ̀ kò ń ṣe láti máa jẹ́ táxi èyí tẹ́ máa wọ̀ tó yẹ pé ó máa gbé yín láti òkè mọ́sàn tó máa dé presidential library tó máa já àwọn kan sílẹ̀ táwọn kan tún máa wọlé tó máa dé nnpc tó tún máa já wọn sílẹ̀ tó máa nǹkan tí ìjọba ní lọ́kàn ni wípé tó bá fẹ́ wọ táxi tó bá wọ láti òkè mọ́sàn tó jẹ́ òun lọ sí bí a mitaoshin ó máa gbé ẹ lọ drop ni. lẹ́yìn ìpèsè ọ̀nà mọ́tò tó dára tó dùn rìn láàrin ìlú àti ìgbékalẹ̀ àwọn ètò ìrìnà tó bójú mu ìjọba gómìnà ìbíkúnlẹ̀ amọ́sùn tún rí dájú wípé ó ṣe àgbékalẹ̀ àwọn ètò ẹ̀ṣọ́ ojú ọ̀nà tí ó rí sí lílọ bíbò àwọn ọkọ̀ wọ̀nyí lálàáfíà láìsí ìyọnu. látàrí eléyìí ìjọba gba àwọn òṣìṣẹ́ ojú pópó náà tí wọ́n rí i dájú wípé àwọn onímọ́tò tẹ̀lé àwọn òfin ojú pópó náà eléyìí tí wọ́n ń pè ní traffic compliance and enforcement corps trace láti túbọ̀ mú ẹ̀dínkù bá ìjàmbá ojú pópó náà. bákan náà ni ìjọba rí i dájú wípé ó pèsè àwọn àmì ojú pópó náà àti iná ojú pópó náà tó ń tó àwọn awakọ̀ sọ́nà tó fi dórí àwọn iṣẹ́ ojú ọ̀nà tó ń dènà eré àsápajúdé àti ọ̀nà aláfẹsẹ̀rìn lẹ́bàá títì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ fún ààbò ẹ̀mí gbogbo ará ìlú. Àwọn nǹkan tá à ń pè ní signs traffic signs a ti rí pé nísìnyí à ń standardize wọn kò ń ṣe pé a kàn lọ bá ẹnìkan lẹ́gbẹ̀ẹ́ títì ìyẹn welder kan kó kàn ṣáà ṣe nǹkan tó yẹ pé tó bá lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ̀wà rí oríṣi omi ń bẹ̀ tó bá dé iṣẹ́ àṣàgámù òye tó máa rí ń bẹ̀ tún máa yàtọ̀ sí èyí tó máa rí ní abẹ́òkúta tí kò ní yí ẹ otí. Gbogbo science tó máa wà ní Ogun State títí wá níbí báyìí ó máa jẹ́ standard tó jẹ́ pé nǹkan tí o bá rí ní Ogun nípínlẹ̀ Ogun bó lọ sí lóyìnbó òun náà ló máa bá níbẹ̀. gbogbo àwọn àṣeyọrí ìjọba yìí lábẹ́ ètò ìrìnà rẹ̀ àti ní pàápàá jùlọ lábẹ́ ètò ìpèsè ọ̀nà mọ́tò tó dára tó dùn rìn
ni won ti wa fa oju awon oludase sile lolokan ojokan mora wa si ipinle Ogun lati wa da ise sile ni ipinle yi. Àfáàná àkọ́kọ́ ńbẹ̀ òun náà ni pé àwọn ìwà ló máa máa rìn lórí ọ̀nà yìí tí wọ́n bá rìn lọ́rùn tó lógeere alálàáfíà àgbà aláboyún lọ sí hospital kò ní ṣe kọ́ mọ́ ń bọ́ lọ́nà èèyàn ti rìn lórí ọ̀nà gan kò ń ṣe gbákúgbàkó lẹ́kọ̀ wá délé á di pé ara ríro ibà àǹfààní tó kọ́ wà ńbẹ̀ ni eléyìí ó ní pé àwọn ọ̀nà tá a wá ń ṣe tó jẹ́ tìgbàlódé yìí ó mú ọ̀pọ̀lọpọ̀ èèyàn wá ṣe òwò nílùú yìí àwọn èèyàn ń gbé iléeṣẹ́ ńláńlá iléeṣẹ́ tuntun wá so eléyìí jẹ́ kó tún máa create employment á jẹ́ kí iṣẹ́ wà fáwọn ọmọ wa láti ṣe paríparí ẹ̀ òun náà ni pé a tún wá pa owó sápò ìjọba nípa revenue ẹ̀ tó bá ń ṣiṣẹ́ ó ti ná kó sanwó orí owó tó wá bọ́ sápò ìjọba ìjọba tún lè lò fáwọn èèyàn wa láti fi ṣe nǹkan mèremère. Gbogbo àwọn tọ́rọ̀ kan lẹ́ka ètò ìrìnà ló sọ̀rọ̀ lórí àwọn akitiyan ìjọba gómìnà ìbíkúnlẹ̀ Amosun lẹ́ka yìí àti àǹfààní ńláńlá tó rọ̀ mọ́ ọ̀gbẹ́ni Bọ̀dé Díyàn ọ̀gá àgbà iléeṣẹ́ Mint and Seal Services ọ̀kan lára àwọn iléeṣẹ́ tí wọ́n sowọ́pọ̀ pẹ̀lú ìjọba yìí fún àgbékalẹ̀ ètò bọ́ọ̀sì ńláńlá wọ̀nyí sọ̀rọ̀ lórí ipa ńlá tí àwọn ètò náà ti ní ní ìpínlẹ̀ Ògùn. Ètò yìí àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀ àwọn tó mọ̀ nípa ètò transport ni and ìtorí pé àwọn bọ́ọ̀sì yẹn tuntun kò sẹ́ni tó ń wọ mọ́tò yẹn tí aṣọ ẹ̀yìn ya tó dọ̀tí kò dẹ̀ sẹ́ni tó ń pẹ́ kó tó débi iṣẹ́ so àwọn tó ń lọ sí business tó ń tajà gan inú wọn ń dùn tán bá tí bọ́ọ̀sì yẹn máa bọ̀ ó máa dé wọ́n máa tò then ìyẹn ló ń jẹ́ kí ìjọba òun gan sọ pé ok kóun tó kó bọ́ọ̀sì púpọ̀ sílẹ̀ àwọn area tí wọ́n ti fẹ́ gbádùn kínní wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ ṣe ọ̀nà tó da tí mọ́tò yìí máa gbà kó ṣe pé kí wọ́n kó mọ́tò síbẹ̀ kí mọ́tò yìí bàjẹ́ tán kán tó ṣe ọ̀nà wọ́n plan bí gbogbo ẹ ṣe máa rí. Gẹ́gẹ́ bí àwọn alága ẹgbẹ́ àwọn onímọ́tò nípínlẹ̀ Ògùn ṣe wí ètò tíjọba ṣe pẹ̀lú wọn láti gbé àwọn ọkọ̀ wọ̀nyí fún àwọn dẹ́rẹ́bà wọn láti rà tí wọ́n sì ń sanwó wọn padà díẹ̀díẹ̀ tó jẹ́ àǹfààní ńlá fún àwọn ọmọ ẹgbẹ́ wọn nípínlẹ̀ Ògùn. Tá a bá kó mọ́tò síta náà tó bá kó fún wa pé ká máa lò tọ́nà ò bá da mọ́tò náà kò ní pẹ́ bàjẹ́ tó mo rí pé gbogbo eléyìí náà ni gómìnà àwa náà bá wa ṣe títí tó já gerege wọ́n dẹ̀ ń kọ́ wọn mọ́tò tuntun fún wa èyí tí a lè dá kí owó mọ́lẹ̀ kí a rà torí owó tí wọ́n ń ta mọ́tò tuntun gbogbo alámọ̀ tọ́lẹ̀ ni ká máa sanwó rẹ̀ padà tí owó náà sì níni lára. Ní àkọ́kọ́ ìgbà tó dé ọkọ́kọ́ fún wa ní bus ìyẹn 14 passenger fún àwọn èèyàn wa elérò 14 fún àwọn èèyàn wa tí wọ́n dẹ̀ sọ wẹ̀ ní pégete ó tún kún wa lọ́wọ́ nínú iṣẹ́ tí à ń ṣe ìgbà tí yẹn tún lọ sáà láìpẹ́ láì jìnà wọ́n tún ṣe elérò 3 lẹ́yìn ẹ̀yọ̀kan wájú elérò 4 pẹ̀lú driver ó jẹ́ 5 passengers tó ṣe fún wa yẹn ní taizi metro taizi tó jẹ́ tuntun tó jẹ́ pé gẹ́gẹ́ bí àwọn ọmọ ẹgbẹ́ wa tí wọ́n tẹ̀lé fún wọn rà lódìdí but gómìnà wọ́n ṣe fún wa so àwa ń dáwọ́ ẹ̀ padà fún wọn ní pérété so a dúpẹ́ lọ́wọ́ wọn gan fún ìyẹn tó tún ṣe ọ̀nà tó wá tún ṣe dáadáa bọ́ tún ṣe gbé mọ́tò tuntun fún wa wọ́n tún ṣe ọ̀nà tí ò ní jẹ́ pé ó máa jẹ́ káwọn mọ́tò yẹn kó tètè bàjẹ́ so a dúpẹ́ lọ́wọ́ wọn ṣe gan o. Bákan náà ni wọ́n tún ṣàlàyé wípé ìrọ̀rùn ńlá ni ìgbésẹ̀ yìí ti mú bá ìgbé ayé àwọn dẹ́rẹ́bà wọ̀nyí tó sì ti mú òpin bá èdè àyedè tó máa ń ṣẹlẹ̀ láwọn ibùdókọ̀. Àwọn mọ́tò yìí ti ṣe paribiri fún ọmọ ẹgbẹ́ wa torí mọ́tò náà gbogbo ta bá pa kọ́là ń sọ fún ìjọba ta bá pawó à ń jẹun nú ẹ̀ à ń dájọ́ nú ẹ̀ à ń san tìjọba pa à ń san owó tafura mọ́tò à ń san padà nú ẹ̀ kò dẹ̀ ṣe mọ́tò torí máa fọ́ léyìn tó máa fọ́ lọ́la lẹ́yìn pé bóyá táyà ká dẹ̀ ṣe sáfíìsì lọ́tọ́ àwọn nǹkan tá à ń gbé ṣe nú ẹ̀ nìyẹn. Nǹkan tó bá fi ń ṣe òwò ó máa ń jèrè ńbẹ ni so wọ́n fi ń ṣe òwò ni ó dẹ̀ ń jèrè ọ̀n kí nǹkan mú lọ lé fún ìyàwó àtàwọn ọmọ wọn ọ̀n rọwọ́ yọ nínú ẹbí láàrin ìlú láàrin àdúgbò náà ọ̀n rọwọ́ yọ ó dẹ̀ ń ṣe dáadáa so tó bá pẹ́ yẹn ò sí brapafa ni yẹn ò sí ẹlòmíì kó tó tẹ̀ tó náà fẹ́ lọ gbà sọ́mẹ́ǹt wàhálà tó yé àwọn onísọ́mẹ́ǹt máa kọ́kọ́ gbé lé wọn lórí ó máa pọ̀ bọ̀ tìjọba eléyìí kò rí bẹ́ẹ̀ sọ àwọn ọmọ ẹgbẹ́ wọn ń gbádùn ẹ̀ even àwọn tí ò tẹ̀ tí wà á rí gan wọ́n fẹ́ kí irú ẹ̀ kó ṣẹlẹ̀ sí àwọn tí ò tí tẹ̀ lọ́wọ́ wọ́n fẹ́ kí irú ẹ̀ kó tẹ̀ wọ́n lọ́wọ́ àdẹ́ńbẹ̀ ìjọba ìbíkúnlẹ̀ Amosun gómìnà YFCA
pe kon ba wa yi to so pe o n bo laipe yi kon de je ko de because awon eyan wa o tin lanu le fun ohun gbe. Ìjọba Gómìnà Ìbíkúnlé Amọ́sùn ṣàgbékalẹ̀ àwọn ọkọ̀ elérò bọ́ọ̀sì àti táxi láti lè mú ìrọ̀rùn bá kálọ kábò àwọn ará ìlú láti èdè kan sí ibòmíràn. Lẹ́yìn ọdún méjì tíjọba ti gbé àwọn ètò wọ̀nyí kalẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ará ìlú pàápàá jùlọ àwọn awakọ̀ èrò ló ń gbóríyìn fún ìjọba lórí ìgbésẹ̀ akọ yìí. Neighbors of the late Damilola Fajana, a lawyer who was killed meters away from her house by stray bullets from the crossfire between OPC vigilante and oil pipeline vandals in Arekpu. Their procession takes off from Bridgeland Estate through to Arekpu main gate, and then to the Olu of Arekpo's palace. Residents of Beachland Estate in Arekpo, Ogun State, Nigeria, taking a solidarity walk for the loss of their neighbor, Damilola Fajana, who died in a gun battle between OPC vigilante and oil vandals in this area. They're taking a walk now to the Kabiyesi's palace in Arekpo to air their grievances. In fact, it's a big loss and a big blow to the community. She saw a young lady coming back from work. She was shot innocently. We are tired. We are appealing to the government. Please help us. Her death is very painful to every one of us in that estate because she was a young girl and every mother will feel this. The traditional ruler is unavailable to receive the protesters. This, however, does not stop them from making their demands known. We are here at the palace to let the palace know that we are not safe because of the presence of the militants, the oil pipeline vandals who are always at war with the security people, especially the OPC guys who were appointed by the government recently to come and protect and guard the oil pipelines. I understand that the palace was informed of our visit here this morning, so I'm surprised. I really don't know what to say. I'm tongue-tied, really. I never expected that this whole palace would be empty. It has never been like this before. No one is happy concerned what is happening. The Oba's aide sees things differently. In the first instance, his principal had an equally important engagement. That's why he's not here to receive the protesters. Secondly, he believes that the protesters should share part of the blame for the activities of the vandals. Everybody know clear that this ugly thing, They come through the river, but the fact is that if the residents that living here are not accommodating them, believe me, they won't be able to do it successfully. These people, they come in through, they have a channel, and there's a gate on all these streets, and they have security at this gate. If the security are not complying with these people, where would they pass? But for Beachland residents, buyers of fuel from the vandals forced their way into the estate despite installed barriers. Most of the landlords here has done their best in trying to provide security. But most of the time, take example of our security gate here. Most of the time in the night, these people came and overpower security and break the keys. If they want to be sincere with themselves, they should know that we have the main entrance gate right there at the Arekpo bus stop, where the main security is supposed to be provided. That's where those people who come from outside to come and buy comes in, and that's where they used to go out. This is late Damilola Fajana's residence. The distance from where she was killed is quite close. My brother called me around 8 o'clock, informed that his wife is late. It's really painful because I got married last year, February 22nd. And the lady was 6 months pregnant.
oil pipeline vandalism takes place quite regularly in Arekpo. Now with the death of this innocent passerby, and indeed others who have lost their lives in the course of this illegal business, those in authority have their hands full, as the people say that all this must stop sooner than later. Temple Ashaju, Channels Television News. Ijebode is located southwest Nigeria, and since pre-colonial days, Ijebode has been the capital of Ijebu land. Ijebode has an area of about 192 square kilometers, and as at 2006, population here was put at over 150,000 adults. Though there are varying stories on how the kingdom began, it is however believed that the name Ijebode was derived from two previous kings, namely Ajebu and Olode. For a very long time, the full view of this ancient kingdom was obscured and clouded in secrecy. But today the story appears different, especially with the coming in of Christianity and Islam. The Ijebus are very powerful people with rich cultural background. They were one of the last set of people to fall to the invasion of the colonial forces centuries back. Today we visit Ijebode, the second most popular city in Ogun State. Let's get to meet the people and share their passion on Community Report. I am Chris Lems. Our visit today coincides with the Muslim holiday, which usually ushers in one of the biggest cultural events in Ijebode, known as the Ojude Oba, an event dedicated to paying homage to the Awujale, the paramount ruler of the Ijebu people. The motor parks are busy as visitors trip in from various parts of the country to participate in the festivities all around Ijebode. Judging by some of the buildings here, it is clear that this town was a major business hub in the past and is still a force to reckon with, considering the spread of its people. One name that resonates with the emergence of Islam and Ojude Oba in the town is Balogun Kuku, the progenitor of one of the largest families in this part of the world. So Community Report will today attempt to understand the Ijebus and their ways of life from the viewpoint of the Kukus. On hand to help us with our quest is Olori Ogun Sonny Kuku, an old boy of King's College, Lagos, and an alumni of the University of Lagos. He takes us on a historical journey of Ijebode and its people. Ijebode, by all standards, is a very small town. In fact, its name is larger than life. You can't believe that Ijebode is this small area. And that was what gave it the success. It was because there was a lot of secrecy about Ijebu Ode as a town. And a lot of it was due to myths, you know, to very frightening things that people say. So if you're a non-Ijebu person, when you come and you want to go, you go around the town to go out, like a ring road. If you via into the place, you are gone. So that was how Ijebu was built. So Ijebu people became wealthy, became all that, but this place itself is a very small place. And in fact, when the Ibadan war finished, you know, the British used the Ibadan people, the war people in Ibadan, as part of it. And when the man came in, the Ibadan warlord came in,
He said, so this is all of Ijebode. Is that all? Oh, God. I could have overrun this years ago, you know. But jokes apart, there is so much culture here, and there is so much governance. It's unbelievable. In Ijebu, you have the people, and the people report to another set of people called the Pampas. They are like the parliament. And then you have the executive, and then you have the judiciary. The Ijebus are basically merchants and traders, and they are very, very astute at it. If I tell you that the Nigerian economy for a long time until the oil became the issue was in the hands of the Ijebus, you will not believe it. 70% of the industries in Nigeria in Lagos area, most of them were owned by Ijebus. So they actually owned proper old money until this cheap oil money came in, you know. And but one thing they were known for was that they were very thrifty. So if you say somebody's an Ijebu, it means the man is supposed to be very tight-fisted. And in many ways, it was true. Because an Ijebu man will live in one room and will own half of Yaba or own half of Ikoyi. That was the way it used to be. Things have changed a bit now. It's no longer there. But so they were able to multiply their money. The Igbos are doing that now, but the difference is that the Igbos, when they have money, they blow it. You can see it. They buy Hummer jeeps and all kinds of things, and they announce it to the whole world. But the Ijebus at that time, they would rather even starve than spend the money. Then you find out they then die, and they have left so much wealth. So they were very thrifty. They were exceedingly astute traders and merchants. And that was what they were known for. And it has carried on into many of these things. If you look at even the way things are now, a lot of the banks have Ijebus behind them. A lot of the telecoms people have Ijebus behind them and so on. So when we talk about old money, it's in the hands of the Ijebus. Ọkọ pataki ni eto irinọ to dara je ninu awọn ohun elo to ma mu ilosiwaju ba awujọ idi ni yi to fi je wipe ijọba lo ni ranran fi ma nwa ona lati ri daju wipe lilo bibo awọn eyan won ati awọn ohun oro aje won lo laisi idiwo kankan nipa pipese awọn ona ti o dara ijọba gomina ibikunle amosun to gori alefa ni nkan bi odun meta ati die seyin ni ipinle ogun na ku gbeyin ninu akitiyan ati ri daju wipe gbogbo oju popona re dun rin ni imoriri ipa pataki ti oju popona to dara to dun rin ko ninu idagbasoke eto oro aje awujo gomina ibikunle amosun ri daju wipe okan pataki ni isatunse ilu ati ipese awon ohun amuludun je ninu eto pataki marun ijoba re ni bayi awon aseyori lolokan ojokan lo wa ti bere si ni foju han kaakiri gbogbo ijoba ibile ogun to wa nipinle ogun bayi lori eto isatunse awon oju popona wa
lára ìgbésẹ̀ àkọ́kọ́ ìjọba gómìnà ìbíkúnlẹ̀ Amosun lórí iṣẹ́ ìṣàtúnṣe àti ìràpadà ìpínlẹ̀ Ogun ni ìṣàtúnṣe àwọn ojú pópónà tí wọ́n ti dàlàpà tẹ́lẹ̀ rí wà àti líla àwọn tuntun mìíràn. Eléyìí ni ìjọba yìí ṣe láti túbọ̀ ṣí gbogbo ẹkùn ìdìbò mẹ́tẹ̀ẹ̀ta tó wà nípínlẹ̀ Ogun sílẹ̀ fún ìlọsíwájú ètò ọrọ̀ ajé. Gbogbo àwọn ẹkùn ìdìbò wọ̀nyí, Ogun West, Ogun East àti Ogun Central, ni ó ti rí ọwọ́ ìjọba lórí iṣẹ́ ìṣàtúnṣe àwọn ọ̀nà kó wá wọn. Lára àwọn ọ̀nà náà lóríṣiríṣi láti rí eléyìí tó gùn tó ibùsọ̀ kìlómítà 10-14 láwọn agbègbè kan. Láti wá rí i dájú wípé gbogbo àwọn iṣẹ́ ojú pópónà náà wà ní ìbámu pẹ̀lú ti ìgbàlódé láti orí àwọn tí wọ́n ṣàtúnṣe wọn lórí àwọn tí ìjọba ṣẹ̀ṣẹ̀ ń là, oríṣiríṣi àwọn èròjà ojú pópónà tó gbòde òní mu ló wà níbẹ̀. Lára wọn la ti rí àwọn ojú àgbàrá omi, ibùdókọ̀, afárá mọ́tò lókè tó fi dórí afárá aláfẹsẹ̀rìn sọdá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gẹ́gẹ́ bí ó ṣe máa ń rí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ará ìlú kan tí ilé wọn tàbí ilé ìtajà wọn wà lẹ́bàá títì ló ní láti fàyè sílẹ̀ fún àwọn iṣẹ́ àkànṣe fífẹ ọ̀pọ̀lọpọ̀ ojú pópónà wọ̀nyí lójú fún ìlọsíwájú ìlú. Nítorí náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé wọ̀nyí ni ìjọba ní láti wó lulẹ̀ kí wọ́n lè bá fàyè gba àwọn agbaṣẹ́ṣe tí wọ́n gbé àwọn iṣẹ́ náà fún láti bẹ̀rẹ̀ iṣẹ́ ní pẹrẹwu. Àmọ́ ṣá, gẹ́gẹ́ bí ìgbàgbọ́ gómìnà ìbíkúnlẹ̀ Amosun, a kò lè fọwọ́ yẹpẹrẹ mú àdúró ti àwọn ará ìlú wọ̀nyí tí wọ́n pàdánù àwọn nǹkan ìní wọn. Nítorí náà, ó wá gbóṣùbà fún ìgbésẹ̀ akọ wọn, eléyìí tí ó ní wọ́n ṣe fún ìlọsíwájú ìpínlẹ̀ Ogun. Gbogbo àwọn tó wá faragbá látàrí iṣẹ́ àkànṣe àwọn ojú pópónà wọ̀nyí ni ìjọba rí dájú wípé wọ́n san owó gbà má bínú fún. Láfikún, fún àwọn tó tún ní ilẹ̀ díẹ̀ láwọn ààyè wọ̀nyí, ìjọba yìí tún ràn wọ́n lọ́wọ́ láti tún ilé wọn kọ́. Bàbá wa náà ló ní pé tígi bá wó lugi tókè lákọ̀ ń yọ. Tá a bá ṣáàrin ìlú a lè dẹ́yìn. Ṣé báwọn kan ti wà ń bí tẹ́lẹ̀ mi ò fi bú wọn o. Àwa là wá wò pé èyí tá a dé yìí o, àfi ká wá ètò pé a gbọ́dọ̀ ṣe kínní Ogun State rèé, àfi kódà bíi ti ìlú ọba, bíi ti London, bíi ti America, bíi ti Dubai, bíi ti gbogbo ẹ̀ ni. Kò ṣe ṣe ẹjọ́ kan o, àwa bẹ̀rẹ̀ ni. Owó tá owó gbà má bínú tá à ń san padà fún wọn, ká tó rí san. A ti san tọ́nà àwọn míì díẹ̀díẹ̀ ta tún ṣẹ̀ṣẹ̀ ń ṣe àti ìgbà. Bẹ̀ẹ́rí pé a ti fún àwọn èèyàn púpọ̀ nínú wọn. Kíkọ́ àwọn ọjà ìgbàlódé ní àwọn ọjà bíi Ṣàpọ́n, Ìtòkú, Omídà àti Ìsàlẹ̀gbẹ̀ yìí tún jẹ́ ọ̀nà kan tíjọba gómìnà ìbíkúnlẹ̀ Amosun tún gbà láti rí i dájú wípé gbogbo àwọn ìyálọ́jà àti bàbálọ́jà tí wọ́n pàdánù ilé ìtajà wọn ní àwọn agbègbè wọ̀nyí ni wọ́n tún fún ní àwọn ilé ìtajà ìgbàlódé mìíràn láti máa tajà wọn lọ tí iṣẹ́ bá parí lórí wọn. Àwọn míì tó jẹ́ owó ọjà ẹ̀ a ti ń ṣe ọjà míì. Àwọn ọjà yìí ó a ní gbé fún wọn lọ́fẹ̀ẹ́ o, àmọ́ ṣá a ti ya fọ́tò gbogbo àwọn tó wà níbẹ̀ tẹ́lẹ̀. A máa wá fún wọn padà wípé ẹ kọ́kọ́ lò fún bí oṣù mẹ́fà yìí lọ́fẹ̀ẹ́ náà. Lẹ́yìn yẹn ká wá jókòó, bó jẹ́ tọrọ ni, bó jẹ́ sísì lẹ máa san fún bí ọdún márùn-ún. Àmọ́ ṣé tó bá ṣẹ̀fẹ̀ wá rà, ìyẹn ló máa san owó. Bẹ̀rẹ̀ àwọn tó ti wà níbẹ̀ tẹ́lẹ̀ a ti ya fọ́tò gbogbo wọn, àtàwọn tó wà lójú títì yẹn tẹ́lẹ̀ a ti ṣe láàrin ọjà nínú ibi ọjà tá a ṣẹ̀ṣẹ̀ ṣe. Ọjà ìgbàlódé dẹ̀ ni, kò jẹ́ àtọ́jọ́ pé a fẹ́ lọ tọ wa ṣẹ̀ máa wá bì kan kiri tí ogun máa bá wa rárá o. A ti ṣe ilé ìtọ́ ilé gbogbo ẹ̀ síbẹ̀, a ti ṣe àwọn ọjà tó jẹ́ wípé nínú ọjà wa ń bẹ̀, air condition ti wà ń bẹ̀, fáànù wà ń bẹ̀, tóníkálukú bá fẹ́ ti wà ń bẹ̀. Lẹ́yìn ojú pópónà ìbára ìta ẹ̀kọ́ òkè Ṣòkòrì tó toró tó fi dé ìta ìyálòde lọ sí Akin Olúgbadé, èyí tíjọba kọ́kọ́ gbé ṣe láti fi ìlànà bí àwọn ojú pópónà gbọ́dọ̀ ṣe rí nípínlẹ̀ Ogun, iṣẹ́ àkànṣe ojú pópónà ńlá mẹ́ta mìíràn
tun ni ijoba gomina ibikunle amosun gbese laarin gbugbun ilu abeokuta ti se olu ilu ipinle ogun eleyi ti o wa labe ekun idibo ijoba apapo ogun central awon ona woyi wa laarin ibuso kilometer 9 si 12 amosa pelu idahun si ipe awon ara ilu lati tumo awon ise akanse awon ona ohun debi ti won ko lero de nibere opopolopo won ni ijoba tun ti fikunju bi won se bere won lo fun apere oju popona ojere si adatan ise akanse oju popona yi bere lati agbegbe iyana loke lo si mo junction awon ara ilu tun ke si ijoba lati mu ise oju popona na de agbegbe mudala wa stadium laarin oju popona yi kan na lati ri awon ona miran ti ijoba tun se bi oju popona onikolobo lo si omida isala igbeyin to fi de sapon ijaye lo si iyana mortuary junction Olorun Sogo lo si oke lanturu Abiolawe lo si Mo Junction to fi de Asero Lara awon ironja oju popo na ti joba yi tori daju wipe won wa lawon ona wonyi ni oju agbara omi ona elese ise mimu ere sisa awon onimoto mo niwon to fi dori ina oju popo na to ndari awon awako awon afara moto onile ati oloke na tu wa lara awon ise akanse nla ti joba gomina ibikunle amosun tun gbese lawon oju popo na won yi lati le ri daju wipe awon ona na lalope afara moto oloke e to wa ni bara e to je akoko re ti joba yi ko na tun gba ori ona ojere adatan yi koja ise pipari afara moto yi je okan to se afihan adisokan ijoba yi lori imuse afojusun re lori ipese ohun amuludun ni ipinle ogun laarin afara moto ibara ati afara moto sapon ise kiko afara moto onile meji miran tun lo lowo ni agbegbe isale igbeyin eyi ti ise ti debi to lapere lori won gbogbo awon afara moto wonyi ni won wa ni ibamu pelu ohun ti won pe ni ogun standard ni papa pelu bi won ti se ri wipe won fe daradara lati ri daju wipe won laaye lati gba lilo kabo opolopo moto lasiko kan na ise akanse pataki oju popona miran to tun lo lowo bayi ni ilu abeokuta ni eleyi to bere lati agbegbe oju popona OGTV ajebo lo si oju popona agoba eleyi ti won tun ti mude enu gada bayi ise ti debi to lapere ni oju popona yi ti won si ti pari awon abala kan nibe ise oju popona ajebo si OGTV yi tun gba oju popona FMC di abakoja ni aye yi won ti da oda si ona na ti won si ti pari ise lila oju agbara omi ati ona elese nibe awon to samulu ona na si ti bere si ni gbadun won bayi bákan náà ni iṣẹ́ ti débi tó lápẹẹrẹ ní orí afárá mọ́tò olókè tó wà ní agbègbè sàpọ́n àti ìtòkú tí ìgbàgbọ́ sì wà wípé láìpẹ́ láì jìnà ìjọba yóò ṣiṣọ́ lójú wọn pẹ̀lú ibi tí iṣẹ́ dé lórí àwọn afárá mọ́tò méjèèjì yìí ó ti ń ṣàfihàn ìmúṣẹ ìlérí ìjọba láti kọ irúfẹ́ afárá mọ́tò èyí tí ó kọ́kọ́ kọ́ sí agbègbè ìbára sí ibí yìí náà eléyìí tí ó mú kí ìpínlẹ̀ Ògùn fakọyọ láàrin àwọn akẹgbẹ́ rẹ̀ iṣẹ́ tún ti fẹ́ parí ní ojú pópónà àgọ́ọ̀bà eléyìí tí ó fẹjú dáadáa tó lè gba mọ́tò mẹ́wàá lẹ́ẹ̀kan síwájú sí ojú pópónà nnpc lọ sí lẹ́mẹ lọ sí ìyànà mọ́túárì tó fi dé abiolawe tún jẹ́ ọ̀nà kan tíjọba yìí ń ṣiṣẹ́ ogun standard níbẹ̀ gbogbo àwọn ohun èròjà ìgbàlódé bíi
ọ̀nà fún àwọn ẹlẹ́sẹ̀. Iná ojú pópónà tó fi dórí ojú àgbàrá omi ni wọ́n wà ní ojú pópónà yìí. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni wọ́n tún ti mú ẹwà bá ojú pópónà yìí. Ojú pópónà má dojú tì mí lọ sí Mudashiru Lawal Stadium tó fi dé àṣérò náà tún jẹ́ ojú pópónà kan tí ìjọba yìí ń ṣiṣẹ́ lé lórí nílùú Abeokuta tí iṣẹ́ sì ti fẹ́ẹ̀ parí níbẹ̀. Gbogbo àwọn tó ń ṣàmúlò ọ̀nà yìí ni wọ́n ti ń lọ kábọ̀ níbẹ̀ pẹ̀lú ìrọ̀rùn láìsí ìṣòro kankan. Lára àwọn iṣẹ́ àkànṣe ojú pópónà mìíràn tí ìjọba gómìnà Ìbíkúnlẹ̀ Amọ́sùn tún gbé ṣe ní ẹkùn ìdìbò ìjọba àpapọ̀ Ogun Central ni a ti rí iṣẹ́ ìṣàtúnṣe ojú pópónà tó gba abẹ́ afárá mọ́tò màgbòrò kọjá. Wọ́n ti ṣiṣẹ́ líla ojú àgbàrá omi àti ọ̀nà aláfẹsẹ̀rìn ní ojú pópónà yìí tí àwọn awakọ̀ sì ti ń gbádùn ọ̀nà náà. Ikún ìjọba yìí tún ti bá iṣẹ́ débi tó lápẹẹrẹ lórí iṣẹ́ àkànṣe ojú pópónà ìjoko lọ sí Àkúté lọ sí Alágbolé. Ìjọba yìí bẹ̀rẹ̀ iṣẹ́ àtúnṣe ojú pópónà yìí látàrí ìṣòro táwọn tó ń ṣàmúlò rẹ̀ ń kojú látọjọ́ tó ti pẹ́ tí ọ̀nà náà ti wà ní ipò àlàpà. Àmọ́ báyìí ojú pópónà Sango Ìjoko tí wá tún ti dára sí ju tàtẹ̀yìnwá lọ látàrí iṣẹ́ àkànṣe tí ìjọba ń ṣe níbẹ̀ báyìí tó sì ti mú ìrọ̀rùn bá àwọn ará agbègbè náà. Bákan náà iṣẹ́ tún ti débi tó lápẹẹrẹ lórí àwọn afárá mọ́tò lókè márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ tó wà ní orí ojú pópónà yìí. Àwọn afárá mọ́tò ọ̀hún ní eléyìí tó wà ní agbègbè ọgbà Ayọ̀ níjoko, èyí tó wà ní Arárọ̀mí ní Odò Láǹbẹ, méjì tí wọ́n wà ní Àkúté àti eléyìí tó wà ní Alágbolé. Díẹ̀ ni àwọn ọ̀nà yìí nínú gbogbo iṣẹ́ àkànṣe ojú pópónà tí ìjọba gómìnà Ìbíkúnlẹ̀ Amọ́sùn ti gbé ṣe ní gbogbo àwọn ẹkùn ìdìbò mẹ́tẹ̀ẹ̀ta tó wà nípínlẹ̀ Ogun láàrin ọdún mẹ́ta àti díẹ̀ tó gorí àlééfà. Gbogbo eléyìí ló ti wá mú ìpínlẹ̀ Ogun rẹwà sí tó sì ti mú ìlọsíwájú bá ìpínlẹ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ará ìpínlẹ̀ Ogun tí wọ́n ti jẹ àwọn àǹfààní lọ́lọ́kan òjọ̀kan lábẹ́ àwọn iṣẹ́ àkànṣe onírànran tíjọba gómìnà Ìbíkúnlẹ̀ Amọ́sùn ti gbé ṣe ni wọ́n tún jẹ́rìí sí wípé lóòótọ́ àti lódodo ìrọ̀rùn ará ìlú jọba lọ́kàn àyà ìjọba yìí. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ wọn sì ń gbóṣùbà fún iṣẹ́ takuntakun ìjọba ní pàápàá jùlọ lórí iṣẹ́ ìṣàtúnṣe àwọn ojú pópónà wa èyí tí wọ́n ní kò tí ì sẹlẹgbẹ́ rẹ̀ nípínlẹ̀ yìí. Mo láìkì ìjọba wọn gan torí pé wọ́n ti try fún wa. Gbogbo bí wọ́n ṣe ṣe ìjọba ọdún mẹ́ta yìí ó tẹ́ wa lọ́rùn, kán tún lò sí láfẹ́, kán lò sí dáadáa kí wọ́n máa ṣe dáadáa, kán lọ́run túbọ̀ máa bù sí wọn lápò, kán máa rí ṣe, kán máa rí bàjẹ́, ọmọ wọn ò ní yọ̀kù, nǹkan kan ò ní ṣe wọ́n lágbára Ọlọ́run nítorí pé wọ́n try fún wa gan. Ìjọba Amọ́sùn dáa o, à ń fẹ́ jọba wọn sí lẹ́ẹ̀kan sí i torí wọ́n ṣe títì fún wa, wọ́n ṣe iléèwé ọ̀fẹ́, wọ́n ṣe gbogbo nǹkan tó mèremère àti ẹ̀ mọ̀ pé Ogun State lè dáa tó yìí. Àwọn náà ìgbà ọ̀tún tó dé ká lò pẹ́pẹ́pẹ́pẹ́ lálàáfíà, Ọlọ́run á dọ́mọ wọn sí o. Ìgbà ọ̀tún wọn náà á máa tẹ̀síwájú lọ títí láéláé, kò ní dẹ́kun Ogun State á túbọ̀ gbádùn dáadáa o, a fẹ́ wọn lẹ́ẹ̀kan sí o. Lórí bíríìjì tí wọ́n ṣe, a rí irú ẹ̀rí
ni abeokuta wa nbi ba to ye pe ni won ba gba ton bi anet ya gboju adura pe ka anet e ni bridge iwon kan amo en to ba ri hun ti o wa ni abeokuta nisin ka ma ti so popo ipinle o a ma asadura fun ni olorun a tu bo ran lowo wa le se aseyori lagbara olorun second time yen won a lo lagbara olorun a de ti won leyin ihun re won a soju emi won lagbara olorun lola mekunu won a se elekeji la se yori sun kere gba pa fakere moto akoko duro na pe eyan lo soja ko tete de iyan ti kuro nbe leyin yen awon oni moto papa tun gbadun e nitori moto baje loni o baje lola iyan ti kuro niyan so iriyan ma ma jagerege koni si wahala kankan mo mo tun gbaladura fun won wi pe olorun a je kemi won le pari e ngba temi won ba pari e tan e to tun ku ti won tun fe ba wa se emi won a le se inu mi dun gan lakoko yi papa fun ti gomina wa ibikunle amosun senator wa pataki a dupe lowo olorun pe igba ti won ni ayipada nlanla yi o de ba ipinle ogun eti a ti reti lati nkan bi 30 odun seyin lati reti iru